bí mo bá gbọ́rọ̀ ẹnu àwọn èèyàn ẹ̀rín apá ní títí a sì tún yí sómi ojú nítorí ọgbọ́n burúkú tí wọ́n fi ń darí ayé sómi. Ọ̀pọ̀ èèyàn ló ń gbìjà ara rẹ̀ tó ní orílẹ̀-èdè ló ń gbèjà. Ẹgbọ́n náà kí ló burú? Àbùkù wo ló ń bẹ nínú ọ̀rọ̀ yìí ná? Pé kẹ́ni tó lóye ó jà fún jàǹgbara. Bí wọ́n bá yan ọmọ onírú jẹ ọmọ onírú ó lọ́gun. Bẹ́lẹ́wà gbẹ̀yìn bá ń dọwọ́ bògo àjàkàrà. Ó tọ́ oníkálukú orin tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin ọmọ Oòduà ẹ̀ ṣì wò gbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ má torí ẹgbẹ́ òṣèlú fọ̀ràn Yorùbá ká. Gbogbo gómìnà Yorùbá tó yẹ kó wà níṣọ̀kan. Ó wá jọ mí lójú pé wọ́n ní ká máa ṣerú ló dáa. Àwọn ọmọ Biafra wo tèṣèlú tí wọ́n fi dọ́gba lóhùn lọ́jọ́sí. Só wá tọ́ kọ́mọ Yorùbá orin tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin dìndìnrín ẹ̀yin òkònú tá a fi ṣaṣíwájú bí aláṣẹ Yorùbá. Tọ́mọ Yorùbá fẹ́ jà fún jàǹgbara. Bẹ́ẹ̀ takú wa lè pé rọ́ ni. Torí ó kan àtẹ̀jì tẹ́ ń rí jẹ níjọba Buhari. Bó bá tọ́ ilẹ̀ Yorùbá ó béèrè nígbẹ̀yìn. Àkànjí Òde ó tọ́ ní lójú pé wọ́n tó ń sọ́tọ́ sọ̀rọ̀ láyé. Wọ́n ní gbogbo ẹni tó ń jà fún jàǹgbara ló mukun mẹ́kọ̀ọ́. Àbí kílẹ̀ l'Árẹ́gbẹ́ṣọlá sọ nílùú Àbújá náà ẹjẹ́ àṣegírí kádọ́gba lóhùn délẹ̀. Mo ti sọ lọ́jọ́sí nínú rẹ́kọ̀dù àṣẹ̀dá irọ́. Mo ní àtimúná sọkọ iná ti jóni lásọ. A ti fòjò sàlẹ̀ òjò mú wa bí òtútù. A ti fọyẹ́sọ nídìjú ọyẹ́ káwa kò bí ẹ̀yìn akíka. Ta ló tútù ká bá dàmú lẹ̀. A ti wọlé olórógbó orógbó kó wa láhán. A ti wọlé olóbì òbí ní abì gbọ̀rọ̀rọ̀. A tún wọlé olóró òróró wá ló ń jajogun. Èso òwò ló tún kù fẹ́nìyàn. Láti 1901 tóyìnbó ti pawápọ̀ lọ́jọ́sí. Amalgamation of Northern and Southern Protectorate nígbà yẹn. Kí la lè rí tọ́ka sí bí ohun rere. Fúlàní ló ń darí wa nílẹ̀ yìí fọ́jọ́ pípẹ́. Wọ́n rẹwà jẹ tán wọ́n tún wá ń rẹwà tà lọ́jà. Ẹ wo kú àwọn ọmọ Yorùbá látọwọ́ Fúlàní nínú igbó. Wọ́n lẹ́mi mọ̀lúù sàn ju tọmọ adarí hurun. A sì pèpè fún pínpín orílẹ̀-èdè. Ó ní kálukú kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Àwọn olórí burúkú aláṣẹ Yorùbá ò tún gbà. Ẹ̀yin ọmọ Oòduà ìdààmú yín ò ní já sásán. Àmọ́ bá a bá fẹ́ bò kété kákọ́ lọ jí ojúṣe rẹ̀ ló tọ́. Gbogbo ayínilágbò dáná nàìjíríà àkọ́kọ́ kọ̀ọ̀kan kójọ kí wọ́n ó ṣe tiwa. Ẹjẹ́ apatẹgbọ́sẹ̀lú tì ná ẹjẹ́ arántí ìran àrọ́mọdọ́mọ tó ń bọ̀ lẹ́yìn. Wọ́n láwọn aláṣẹ kan ń bínú pé ṣérú Sunday Igboho lẹ́ni ọ̀hún. Wọ́n ní kí ni irú Sunday ní lọ́rọ̀ tí ó sọ. Ẹ jẹ́ kán máa wí tiwọn orí wọn ló kú bí iṣu. Wọ́n ti gbàgbé pẹ́já tó ń dààmú bú òtó nǹkan láyé. Ìgbòho òòṣà máa lọ níwájú ọmọ Yorùbá ń tì ọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá ń gbé wì yìí tó rú yín lójú pé ta ló kọrin ewì sórí àwo. Adéwìn bí ọmọ afọrún jagun ni Àkànjí Òde lèmi ń jẹ́. Ẹ̀rìn òde nílé bàbá mi afọrún ńlá jagun ìmọ̀dún ni mí mọ́lẹ́ rẹ̀ sáà.